Àwọn ọlọ́pàá ti ń wá àwọn tó jí aṣòfin ìpínlẹ̀ Ogun. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní takuntakun pẹ̀lú bí wọ́n sì ti ń wá àwọn ajínigbé tó jí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà tẹ́lẹ̀ rí Moruf Musa gbé. Agbègbè Ìbíàdé níjọba ìbílẹ̀ Ogun Waterside Area nípínlẹ̀ Ogun la gbọ́ pé wọ́n ti jí ọkùnrin yìí gbé lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí. Moruf tó jẹ́ olórí ọmọlé aṣòfin tó pọ̀ jù láàrin ọdún 2007 sí 2011 níròyìn gbọ́ pé wọ́n jí gbé lásìkò tó ń kírun aago 7 alẹ́ nínú mọ́ṣáláṣí tó wà nínú ọgbà ilé rẹ̀. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alága ìjọba ìbílẹ̀ Waterside Ganiyu Odunoke lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́ sọ pé òtítọ́ ni ìṣẹ̀lẹ̀ náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun DSP Olúṣèyí Babáṣèyí ní àwọn tí ń wá gbogbo ọ̀nà láti rí i pé àwọn rí aṣòfin náà gbà padà lọ́wọ́ àwọn ajínigbé.